Ọlọ́run ni dígítọ́ gbọ́dọ̀ wò. Ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ nítorọ̀ Ọlọ́run kọ̀kan. Gbogbo tó bá ti fi hàn wá ńbẹ̀, tètè gbámú, má gbàgbé rẹ̀, má ṣe bí ọkùnrin tí ó gbàgbé bó ti rí, má wò láti gbàdégbà, torí pé ó ṣe pàtàkì. Ọlọ́run ò fi ẹ̀bùn ẹ̀rù tá wá lọ́rẹ, torí tá a bá fúnyàn ní nǹkan, ẹ̀bùn la fi ṣeun. Lọ́dún titun yìí, má gba ẹ̀rù mọ́ra, tètè ṣe kíni, dá a padà. Tí èṣù bá ti lè ta ẹ̀rù fún wa tá a gbà lẹ́rù, a lè rí ìsọdọ̀tun. Ọlọ́run ò kí ń lo ohun èlò ẹ̀rù fáwọn ọmọ tiẹ̀. Láì jẹ́ kó o bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, o lè rí àánú rẹ̀. A ti mú mi o, a mú mi rí. Mo déwájú adájọ́, kò sí bí wọ́n ti bọ́. Wọ́n ká gbogbo ẹ̀sùn sí mi lọ́rùn. Mo rí pé kò sọ́nà àbáyọ, adájọ́ ní ikú ni. Lẹ́ẹ̀kan náà ni mo rí tẹ́nìkan jáde. Ó ní tí wọ́n ní ọ̀sán, èmi ọba asán. Níwájú ìdájọ́ Ọlọ́run la ti mú mi. Ẹnìkan péré tán san ni Jésù Kristì. Ó ì ti san tiẹ̀ náà.